Hi everyone, welcome to my channel. Orúkọ mi ni Dàda Adédayọ̀ Ayẹni Anímàrójú ọmọ Ajémúnigbóhùn ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì ní Òkèkẹ́rẹ́. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe ni iṣẹ́ babaláwo onífá. Mo ń dáfá fún èèyàn. Ẹni tó bá bá ọ̀rọ̀ wá, nǹkan tí bàbá ti ní kí n sọ, òun náà ni màá sọ fún. Nǹkan tí bàbá dẹ̀ ti ní kó ṣe, màá dẹ̀ sọ fún kó lọ ṣe, kọ́nà ìbálẹ̀ ìlà sí bó ṣe fẹ́. Iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Ifá jẹ́ kan nínú àwọn ìríjú Elédùmarè látọ̀run wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé. Gbogbo ọmọ tí Elédùà bí tó ń rán níṣẹ́ àwọn ìránṣẹ́ Elédùà, Ifá jẹ́ kan kókó nínú ọmọ tí Elédùà bí tó ń rán níṣẹ́. Ifá dàbí bí Ifá ṣe jẹ́ sí Elédùà ní pé Ifá dàbí pé bóyá mo lọ́mọ bíi 5 tí mò ń rán níṣẹ́, bẹ̀tẹ̀ eléyìí tó bá ti mọṣẹ́ jẹ́ ń bẹ̀, òun ni màá fún lágbára, òun ni màá máa rán níbi tó bá ti dàbí pé ibi ò lọ bá mi ṣe bí wá, mo dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ yẹn á jẹ bó ṣe fẹ́. Òun náà ṣe ń pé Ifá orúkọ Ọ̀rúnmìlà pé Ajíbòrìṣà Elédùmarè pèrò. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n ní Ajíbòrìṣà pèrò ni Ifá ń jẹ́. Nǹkan tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ fi ẹ̀sùn yẹn sun Elédùà pé bá mi ò kábíyèsí o, nǹkan báyìí lójú mi rí o, báwo ni màá ṣe ṣe o? Elédùmarè á ní kó lọ kó ṣe báyìí. Òun ló ṣe sọ pé wọ́n á ní Ifá, wọ́n á ní Ajíbòrìṣà òkè pèrò ni. A kàn sọ díẹ̀ ńbẹ̀ nítorí ìrìn àjò yẹn pọ̀ púpọ̀ kó má di pé mo gba táìmù yín. Nígbà tí mo wà lọ́mọ kékeré lóòótọ́, ìyá mi ti máa ń fi ń kọrin, ó máa ń fi ń da láṣà. Akẹ́kọ̀ọ́ tí ṣó alẹ́fà àwọn lè dé ọgbà yẹkẹ́ nìkan, màá ní kí ló ń sọ ìyá ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ń lọ iléèwé báyẹn, ń sọ̀rọ̀ Ifá, kí ni ìtumọ̀ Ifá tó ń bá mi sọ? A ní màá lọ sí iléèwé. A ní ṣùgbọ́n nìkan tí bàbá mi sọ kó tó kú, mo wà lọ́mọ. Bàbá tó bí bàbá mi ló ní Ifá o. Òun ló bí bàbá tó jókòó yìí. Aṣáájú mi ló jókòó sọ́dọ̀ yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo wá ní Ifá ni màá wá jókòó tì tí mi ò ní lọ sí iléèwé. A ní màá lọ. A ní ìwọ̀nba tọ́lọ́run bá ti ní kí n kà nínú ìwé, a ní màá kà. Màá ní mo fẹ́ kàwé ni. Nígbà tó wá dé stage kan, that was in the year 1974. Mo wá dúró títí. Mo ní ìyá mo fẹ́ lọ́jọ́ yẹn ọlọ́pàá. Bí ìyá mi ṣe pariwo lọ sí gbogbo àdúgbò nìyẹn o. Ó ní ọmọ yẹn fẹ́ lọ para ẹ o. Ó ní ó fẹ́ lọ ṣe o. Ó ní bó jẹ́ pé akọ́ṣẹ́ ni o, kó lọ kọ́ṣẹ́ o. Ó ní iṣẹ́ ọlọ́pàá lòun ò faramọ́ o. Ẹni tán bí bàbá ilé, ó wà lóko ńgbà yẹn. Because ọmọ ni mo jẹ́ sí wọn. Àwọn ló tọ́ mi débi tí mo dé. Ibi tí bàbá yẹn wà lẹ́ni, kọ́lọ́n kó fọ̀run kẹ́. Ọlọ́run bá kó bá fi yẹ̀pẹ̀ búburú kí wọ̀ lójú aṣáájú. Ìgbà tó yá, ó ní kàn ṣojú wọn ni màá ti ṣiṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní kí n tún padà sí iléèwé. Mo tún padà títí. Ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ iléèwé, nígbà tó oríṣiríṣi ìrìn àjò mi wá bẹ̀ sí dàbí pé ó ń ṣera wọn, pé àwọn Èkìtì bí wá nìkan lọ́jú. Ìrìn àjò mi lọ́jú, ó wá di pé mò ń kọrin. Olórin náà lèmi náà o, mo máa ń kọrin gan. Bí mo ṣe wà yìí, mo sì ń kọrin. Iṣẹ́ orin mo sì ń ṣe, ṣùgbọ́n ìgbà tó wá di pé wọ́n ṣàṣe tí ìyá mi ṣe mọ̀ pé ìyá ọmọ náà ń gbà mí kò lè wá máa wo ọmọ ẹ̀ kí ìyá máa jáde kó máa rá kò káàkiri. Ìyá náà jáde síta
pàtó náà ọ̀rọ̀ Ifá yìí dídán pé mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Nígbà tó wá dé stage kan ìyá wa pè mí, ó bẹ̀rẹ̀ sí í sunkún, ó sunkún gidi. Mo ní ìyá, mo ní ìdọ̀tí ní iṣẹ́ yìí, mo ní iṣẹ́ ìdọ̀tí ni. Mo ní ìyá, mo ní mi ò lè ṣe iṣẹ́, mo ní iṣẹ́ ìdọ̀tí. Àwọn ní kí n jọ, tí èmi gan wà mọ̀ pé láyé tá a wà yìí o, ilé tó dáa babaláwo onífá ló ń kọ́, ìyàwó tó dáa onífá ló ń fẹ́, àwọn mọ́tò tó dáa nílẹ̀ aláwọ̀ dúdú àwọn onífá ló wá ń lò ó. Ṣùgbọ́n òye ọmọdé ni mo fi sọ tèmi nígbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó pẹ́ tí ìyá mi bẹ̀rẹ̀ sí ń sá káàkiri, ọ̀rẹ́ mi kan wà, orúkọ ẹ̀ Awí Ọmọlọ́lá, tight friend mi ni. Òun náà kàwé lecturer ní College of Education, bẹ̀ tó ti kú báyìí o, kọ́lọ́run kó fọ̀run kẹ́ náà. Ìyá mi wá pé ó ní bọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Òun náà wá bá mi, ó lóun náà, ó ní ṣèbí babaláwo lòun. Ó lóun dẹ̀ lọ sílé ìwé, ó ní lecturer lòun ní college. Bó ṣà ṣe mú mi mọ́lẹ̀ nìyẹn. Àṣà odidi bíi 3 years tí wọ́n kó fà mí sépo, mi ò yà síbẹ̀ o. Mò ń kọrin ká ní o. Ilé ìwé gan mi ò lọ mọ́, mo ṣà ń kọrin. Ṣùgbọ́n mo wá ń wò ó pé aṣọ mi ń gbà mí, màá fọ aṣọ, màá sa kí n tó jáde, because mi ò fẹ́ kí n máa rìn ìrìn ìdọ̀tí rárá. Ṣùgbọ́n aṣọ mi ò pé mẹ́ta tẹ̀léra wọn. Inú wàhálà yẹn ni mo ti níyàwó tí mò ń bímọ. Bẹ̀tí Ifá yẹn, mo rò pé Ifá yẹn gan ń mọ̀ pé kẹ́bi yẹn má pa mí débi pé mò ń gbàjẹ́ lọ́wọ́ ọ̀tá àbí anybody tó lè lòdì sí mi. Mo ṣáà ń jẹun. Ṣùgbọ́n ìlọsíwájú yẹn ó dúró sójú kan síbẹ̀. Ìgbà tó wá yá, àwọn tí mo ní wá bẹ̀rẹ̀ sí pariwo pé kàkà tọ́mọ ìyá fi ya wèrè, ó mà bẹ́tà kí gbogbo wọn parapọ̀ kan ṣe Ifá yìí o. Kò ń ṣe ẹ̀dùn inú mi gan ni mo fi dúró ti Ifá, tí mo fi kó Ifá, tí mo fi ṣe Ifá, tí mo fi ṣe gbogbo ẹ̀. Bẹ̀tí ìgbà táwọn ẹbí mi wá parapọ̀ débi àwọn bàbá tó jókòó yìí, tó ní dandan tó ti gbà pé ọ̀nà mi ni kíní yìí, pé mo gbọ́dọ̀ ṣe. Àwọn lówó mi ò mọ bọ́n ṣe rówó tán fi ṣe. Ìgbà tó Ọlọ́run wá ṣe ìyanu tí mo bẹ̀rẹ̀ sí dúró sí di Ifá, mo ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà ní báyìí o. Torí àwọn tó wà ní Ifá báyìí tí tó bá ní kí n máa kà wọ́n nípele àtàwọn tó tó mi àtàwọn tí ò tó mi lọ́jọ́ orí, tí mo ti mọ̀ kan tó ti gbé di Ifá ṣe báyìí. Ifá yẹn wá fún mi ní, àwọn olóyìnbó wá ní nǹkan press èèyàn pé èmi náà fẹ́ ní láríbì tàwọn tó ti dúró sí di Ifá yìí náà. Torí gbogbo àwọn tí mò ń bá káàkiri báyìí náà ti jẹ, tó ti yó, tó ti mú, tó ti kọ́lé, tó ti ní mọ́tò, tó ti ṣe nǹkan tó ń ṣe lórílẹ̀-èdè ayé. Mo wá ní mo dúpẹ́ o. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi tán bí mi pé àwọn ni ò jẹ́ kí n ya wèrè, bóyá kí n kàn máa bá wọn já sìmẹ́ǹtì káàkiri, àbí kí n máa bá wọn já ráìsì, kí n máa bá wọn lọ sóko lébìrà, bóyá wọ́n fẹ́ lọ gbọ́n mi ẹja, kó dìgbà ìgbẹ́lẹ̀ kan pè mí ká lọ jọ gbọ́n mi ẹja. Ṣùgbọ́n ìgbà táwọn ẹbí mi ti ṣe yẹn, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tí aṣọ tí mo ní, mi ò lè sọ pé mi ò mọ iye ibi tí mo lè kó aṣọ mi jọ sí bí mo ṣe wà yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mò ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé Ọlọ́run yọ́nú sí. Àwa aláìmọ̀ kan míì, wọ́n ní àjẹbọ ni, wọ́n ní nǹkan burúkú ni, wọ́n ní nǹkan tá a bá láyé ni. Nígbà tí mo bẹ̀ sí súnmọ́ Ifá, tí mò ń gbọ́ lóríṣiríṣi odù pé ìṣẹ̀ǹbáyé ni kíní yìí máa ti wà. Ẹ̀sìn àjòjì tá a wá gbà lójijì tó dàbí kó fẹ́ borí Ifá, àbí bí àwọn inú Ifá láti yọ àwọn onímọ̀lẹ̀ tán ti nǹkan tí bọ́ iṣẹ́ torí bá ràn yàn. Ifá ló máa ń sọ fún yín pé ìrìn àjò báyìí láyé àtijọ́ ńgbà tó ń ṣọ̀ṣẹ̀ ń balẹ̀ ọmọ. Òun náà fi sọ pé téèyàn bá máa fẹ́ ìyàwó, wọ́n á ní kó bi Ifá lérè. Téèyàn bá máa kọ́lé, bóyá owó ilé yẹn ti wà lọ́wọ́ ẹ̀ o, tí bi Ifá lérè bóyá ilé yẹn o, bóyá ó sì ṣe owó yẹn lè wà kí Ifá bá ní kò tí ì tásìkò, wà á dúró síbẹ̀ ni. Ọ̀tọ̀ ní kéèyàn kọ́lé yẹn kó di pé wàhálà míì ń ṣẹlẹ̀. Nǹkan tí Ifá rí ni Ifá ń sọ kò ń ṣẹ̀gún wò. Ọlọ́run kó fìgbà ìrọ̀ wá lọ́rùn. Inú ìrọ̀rùn ni Ifá bá wá sáyé o. Ìrọ̀rùn ló dẹ̀ ń fún wa. Àwa bá láti mọ̀ ní ìmọ̀ ẹ̀. Èmi ní ọmọ kékeré sì lèmi o. Mo sì ń rìn káàkiri kí n lè mọ̀ nípa Ifá. Mi ò tí ì gbọ́ Ifá dé. Àwọn kan wà tó jẹ́ pé Ifá ìbá wọn fi ń lu jìbìtì ni. Nǹkan tán mọ̀, wọ́n ní wọ́n mọ̀.
bóyá ibi tọ́lọ́run fọ̀nà tí wọ́n sí náà nìyẹn, mi ò bínú sí wọn. Bẹ̀tì bí mo ṣe kọ́fà tèmi lọ́wọ́ bàbá tó kọ́ mi nífá, bàbá tó kọ́ mi nífá ó jẹ́ ẹni tó fi àgbà arúgbó ara kọ́fà náà ni, ó dẹ̀ jẹ́ èèyàn tó ní ìsẹ́ra. Orúkọ bàbá tó kọ́ mi nífá ni Ṣìfúrájí Ọmọyẹni ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì, òun ló kọ́ mi nífá. Ìlànà tó dẹ̀ ń fún mi lèmi náà ń tẹ̀lé. A ní tá bá gbá láìsàn dé ẹ béèrè bóyá ọwọ́ ẹ̀ ní Ifá fẹ́ gbà ṣiṣẹ́ o. Tí Ifá bá ti ní bẹ́ẹ̀ kọ́ nìkan máa gbé lọ, nǹkan tágbára ẹ̀ ò bá ti ká má tẹ́wọ́ bọ̀ o. Bí mo lè ṣe máa ń ṣe ní tèmi nìyẹn. Mi ò lè sọ pé mo rówó kan báyìí kójú mi là sówó, kí n sọ pé nǹkan tágbára mi ò lè gbé kí n ní màá ṣe. Nǹkan tí bàbá ti ní kí n ṣe òun náà ni màá tẹ̀lé o. Bí ìrìn àjò onífá bí mo ṣe wọnú onífá nìyẹn o.